ọba dikirulahi Àlàní olabiran kẹta o agbowu tìlú ogbaagba ọba tó mo lémi ò fojú dọba Àlàní mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà kọ́ba mọ́ba pàmí àrọ́ba fín lọ́ba pa ọba tó bí àrò Àlàní olabiran kẹta ó ti dá yìí ó ṣe déédéé bàbá mi mọ̀ kí mo lọ ṣaládùn ara mi ẹ ti sọdún eléyìí ẹ ṣe tẹ̀mí sí lórí àpèrè àwọn baba ńlá baba tó bí yín lọ́mọ lọ́lá Elédùmarè ọba àsìkò ẹ̀yìn tí ń dùn yóò kó ìdìbànújẹ́ Àlàní o ó dìlé àwọn baba tẹ̀yìn ọmọ agbowu olúkẹ́ o ọmọ olùsọ̀dì ẹ̀yọ ọmọ afáàjìmọ́kọ́ ẹ lọ́ba ọmọ ogbaagba tó fi púpọ̀ sayọ̀ ọmọ òfòjìgòdò gbárùgbà alárúgbórè ìgbẹ́rẹ̀ ìjọ ogun kálárúgbó parúgbó ẹ̀mọ́lẹ̀ bàbá tí mo ní pèrè ọ̀gá bàbá yóò sọ̀rọ̀ lọ́la pèrè olúmọ́lá ọmọ oníkùgùsùwọ̀ ìlú ìjáwé ajínájà ogun ọmọ ọ̀sán pọ́n gẹ́ríngẹ́rín kẹ́ni márùn ìdẹ bàbá tẹ ẹ̀yìn ẹbẹ́ ẹlẹ́ẹ̀sọ ogun mọ́ ogun kan bẹ lájà tí ń jẹ òkúrú funfun ogun kan sì ń bẹ lájà tí mú ìjọ dalẹ̀ ọmọ arówó oko sọ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lọ́sọ̀ ọ bàbá ọ̀sùn sọ òkú gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ògbúrò bàbá ọ̀sùn bùnmi àgbẹ̀ ló kọ́lé lọ́lọ́ òkìdí ẹ̀bùkún àlùkò kọ́lé òkìdí ẹ̀bọ̀sà lékeleke ògbúrò kọ́lé òkìdí ẹ̀fúngbẹ̀rí ọ̀gá tí mo kúnlẹ̀ wọn ọ̀rẹ́ lẹ́jọ́ oníwọlá àánú ni bàbá yín kú jẹ ọmọ ajá agundí igun ọmọ aláṣọ olóko ògún mi dùgbẹdùgbẹ lókè àjà èdè tó ti lé ogun ló wá dọmọ olóró léegunlé ewé ifá ni bàbá yín lọ rè ìjà lọ́nà oko lòkúrò pàdé ọmọ ẹkùn lójú ọ̀nà wọn ni ẹja pa àgbèrí ni ẹ mọ̀mọ́ pa bọ́pẹ́ títí ọmọ ẹkùn ayé ó sì pẹ́ títí ọmọ ẹkùn adá àgbà àtẹ́lẹwọ́ òsì èjìká òsì ní bàbá ògùrò fi mọ̀mọ́ ẹkùn náà wá sínú ilé pèrè olúmọlá ọmọ oníkùgùsù ìlú ìjáwé ajínájà ogun pèrè ọlá ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rèé happy 26 years on throne bàbá mi ọba dikirulahi Àlàní olabiran kẹta agbowu tìlú ogbaagba kábíyèsí o.